ẹja ṣe náà tẹ́lẹ̀ náà ti tá a máa ké sí lápapọ̀. Bismillahir Rahmanir Rahim. Inna a'tainaka al-kawthara fasalli li rabbika wanhar. Inna shanihaka huwal abtar. Inna kafaynaka al-mustahzi'in. Inna kafaynaka al-mustahzi'in. Inna kafaynaka al-mustahzi'in. فسيكفيكهم الله وهو السميع العليم فسيكفيكهم الله وهو السميع العليم فسيكفيكهم الله وهو السميع العليم. آمين تبتا آمين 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 يا الله. Mọ́gàjí ilé Bándélé 500 naira owó kan náà bàbá Adamron. Gbogbo àwọn tó ń tẹ̀lé bàbá Mọ́gàjí wá láti ní Bándélé 1000 naira. Ká farabalẹ̀. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون. نحن أولياؤكم في الحياة الدنيا وفي الآخرة ولكم فيها ما تستحي أنفسكم ولكم فيها ما تدعون نزلا من غفور رحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما وخفض لهما جناح الذل من الرحمة وخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا صدق الله العظيم. Ẹ jẹ́ agbọ́dọ̀ ń tóbi dáadáa. Ìgbọ́dọ̀ ọba tóbi yìí ó kéré púpọ̀. Ẹlẹ́ẹ̀kẹta wọn ní kájọ́ lókè jù báyìí lọ. Ṣé rí Alhaji wa Ọ̀gá Bello? Wọ́n ní ẹ̀yin tí ẹ jẹ́ átíìsì Jídé Kòsọ́kọ́ òun ní ń bọ̀ wá yìí. A sì fẹ́ kí ojú aago yìí ó dàrú. Torí pé wá sí ọbẹ̀ máa lọ báyìí báyìí nísìnyí. Ẹni kí Jídé Kòsọ́kọ́ kó kí àwọn tí ń kí. Tó bá ti kí wọn tán kó kí Ọ̀gá Bello kó sì lè jòkó lẹ̀ àbí kí wọ́n fún wọn láyè rẹ̀. Gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ òṣìṣẹ́ onítíátà. Ntẹ torí ẹ̀ wá tẹ wá bá ọ̀kan nú àwọn èèyàn wa tẹ wá bá wọn kẹ́dùn mọ́mọ́ wọn ibi tá a ti bá wọn kẹ́dùn náà nìyí. Àròyé ènìyàn afẹ́ kọ́ sẹ́kù afẹ́ kí àròyé náà ọmọ sí fẹ́ torí Ọlọ́run kálukú ó lè jòkó lẹ̀. Alhaji wa Kébé ń Kwara Alhaji wa Kọ̀lìntì ibi wọ́n jòkó sí ẹ jẹ́ kí wọ́n ìdẹ́ sókè káwá gbọ́dọ̀ tóbi fún àwọn èsè kékeré ní Kwara. Alhaji wa Kọ̀lìntì wọ́n ní ẹ̀ǹdẹ́ sókè káwá gbọ́dọ̀ tóbi fún yín bá ń yọjú sí wọn. Alhaji wa Kébé ń Kwara ẹni Allahu Akbaru àwọn èèyàn wí bẹ́ẹ̀ dáadáa wọ́n tó wá lọ́dọ̀ wọn ọ̀hún ọ̀hún àgbà owó
pònà wá lọ́wọ́ wọn owó pònà àpá tí ó ṣe wá sí ẹ̀ sínú ẹni tá a gbọ́dọ̀ mọ́ gbà lọ́wọ́ ẹ̀ àgbà lọ́wọ́ yín torí pé ẹ jẹ́ kan lára wa. ẹ dákun ká farabalẹ̀. gbogbo èyí tí ẹ wà ń wájú wa.